ki ku lewe o don don wa dagba wa darugo don don Kenny George o ni ku lewe o don don wa dagba wa darugo don don e ba nko ba mo ti sojo bi lo ni o Kenny George ejira o ila maybe one ni ki un oku odun amo bi ojo o amo bi ojo are wa lobirin e gbagbe ejo lori ire omo eni okunrin ko lona toni toni bele yo jaye ni asi jale eni producer ali mi maybe one ni ki un oku odun ori re oni buro ise dara oni gba bode orogbo lo ni ogbo o obi lo ni obi ku danu ewa lo ni omo wa ko si mo be ejire ara sokun wini wini loju orogun eji woro loju yare me bokan ba bi eji lawon le to mi wa o won wa wole alakisa won sa alakisa do ni gbaso bumi kin borele o bi taye tin lo waju irin pele ni kende ni leyen do agbori girefe o be kisi be kese o won wa be wole alakisa won sa alakisa do ni gbaso me be fo ke ko ni ijebu ibayin ni megun ogbo re mo eyin lo ma fi juje bu o ti foko re ja pinu won ni bo uje ba won ni eni wini bo uje ba won ni eni wini bo uje ba fe ni re to ku sodun alage mo iran baba yin loko na o dola ko yin bo to ko de igba to yin bo ko de lo won tun a po si na fi ni kekere je bu owo agba je bu owo kukuru je bu owo pupa je bu owo gbogbo jebu ti mo mo ni won lowo lowo o le je bu omere ni wa eyi lo mu ni gbo mo de eyi lo mu ni gbo mo wo mo wo mo wo ajoji to ba wo goro yo si deni ebora happy birthday to you Kenny George ti sojo bi lo ni mo wa ki ko dagba kodogbo lagbara lo won ba o